أعوذ بالله من الشيطان الرجيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين. ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم وإياكم إن قتلهم كان خطأ كبيرا. ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم وإياكم إن قتلهم كان خطأ كبيرا. الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أصلي وأسلم على حبيبنا أميننا قدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبته أجمعين. أدقفون ولو باوا ọlọ́run ọba wa ọba allah ọba tí ó tún sọ́wọ́ di àsìkò yìí à ń fi títóbi ọlọ́run à ń fi ń bẹ ọlọ́run ọba wa ìdánilẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ọlọ́run àti ìtẹ̀síwájú nípa ìmọ̀ tá a máa fi yanjú ẹ̀sìn àti ọ̀rọ̀ ayé tí a máa ń ṣe ní ọ̀sọ̀ọ̀sẹ̀ abẹ́lọ́run kọ́lọ́mọ́ sàjọ́ sàǹfààní fẹ́nìkọ̀ọ̀kan wa kọ́lọ́run lò ní sábàbí oríire fẹ́nìkọ̀ọ̀kan wa fi dúníyà wàlẹ̀ àkẹ́rà nílé ayé ń bí àtijọ́ alkiyama pẹ̀lú ìyọ̀nda títí ọlọ́run ọba wa ìtí afẹ́fi bánisọ̀rọ̀ ní àárọ̀ yìí òun náà ni ọ̀kan pàtàkì nínú àkíyèsí èyí tí àwọn ọmọ ìyá tí wọ́n ń jẹ́ óyé wa pé ó ṣe pàtàkì ká pàkíyèsí rẹ̀ ká lè mọ kí ni islam fọwọ́ sí nínú ọ̀rọ̀ náà àti èyí tí islam fọwọ́ sí òun náà ni tahdidu an-nasli wa tanzimu family planning ka plan family wa léyìí tí ẹ̀sìn wa tó jẹ́ pé ó ti bá wa plan ẹ̀fúnra wa tẹ́lẹ̀ nítorí pé ẹ̀sìn kìí ṣe kákàkínrun mọ́ṣáláṣí nìkan tá a bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn alukur'an òun ni wọ́n ń pè ní ẹ̀sìn tẹ́ ẹ bá wọn ka quran látòkè délẹ̀ ẹ máa kà ibi ọlọ́run ti ní ẹ má ṣẹbọ ẹ máa kà ibi ọlọ́run ti ní ẹ má kírun ẹ máa kà ibi ọlọ́run ti ń sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ ṣe tajà ṣẹ̀npé àti kó mọ́ṣáláṣí báwọn tọ́ islam ń tẹ̀lé wa káàkiri gbogbo ibi tá a bá ń ṣe kínní gbogbo ibi tá a bá ń lò ẹni bá mú apá kan tó fa apá kan lẹ̀ islam rò pé bàbá yẹn tún ṣàlàyé nípa ká ṣiṣẹ́ yọ ṣàlàyé nípa bó o láti máa yanjú ọ̀rọ̀ jíjẹ múmu kódà islam tún ṣàkóyè kan lérí tá a bá lo ayé tán property tá a bá kólẹ̀ bó o ní o ṣe ní dìjà tá a bá wo quran ó ń sọ̀rọ̀ nípa bóòlù aṣetọ́mọ bóòlù aṣetọ́jú àwọn ọmọ bóòlù aṣefọ́mọlọ́yàn ó wà ní quran inú ilé wa ìtàní ọmọ náwó ìtàní ọmọ darí ilé gbogbo ẹni quran sọ̀rọ̀ nípa ẹ̀ ló ṣe jẹ́ pé islam is way of life kéèyàn mọ́ mú quran níwe àdúrà nìkan gbé tá a bá ti fi sàdúrà tán kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ̀ èyí ò ní sọ̀rọ̀ láyò ọlọ́run gbé alukur'an kalẹ̀ fún wa kọ́mọ jẹ́ ìwé àdúà kọ́mọ jẹ́ ìwé ìtàn tá a máa fi wo àwọn tó ṣeré ibú àtàwọn tó ṣoríire táwa náà fi mọ̀ yìí tá a ṣe ọlọ́run gbé alukur'an kalẹ̀ fún ni ìwé òfin tí ọmọ gáìdì wa pé mọ́mù yìí wọ́n jẹ́ yìí wọ́n ṣe yìí lọ́lọ́run fi ní tọ́ha bàdà àwùjọ bẹ̀lẹ́ àmì ṣetán rọjì ọlọ́run yín sọ lárúbáwá kan sí kò sẹni tó gbọ́ ọ́nà yìí tọ́ha kò sáfà tọ́mọ̀ má anzan na alẹ́ kalẹ̀ quran àti tashkọ ọlọ́run ní quran tí mo sọ kalẹ̀ yẹn yín sọ kalẹ̀ kẹ́ lè bá dé lérí ibú o mo sọ kalẹ̀ kẹ́ lè bá dé lérí ire ni àṣàkọ́ nígbà míì wọn a máa tú pé ọlọ́run ọba lóun sọ quran kalẹ̀ nítorí kọ́rọ̀ yóò lè bá dàrú
wọ́n tọ́rọ yẹn bá dàrú wọn a máa pè ní ṣẹ́kì tẹ́yìn bá ṣe rí ibú wọn a pè ní ṣẹ́kì méjèèjì òun náà ní ìtumọ̀ tó bá lọ alukur'an òwe dáadáa ni ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn islam family planning léyìí tọ́jọ́ pé gbogbo wa ti gbàgbọ́ yẹ àgbọ́yé tá a gbọ́ lábẹ́ òun náà ni pé ká fètò sí ọmọ bíbí program le radio le television ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń ṣe meeting ó tiẹ́ ìpè ìyálágbájá à ń bọ̀ wá bá o àwọn ẹbí ó sì pé lélẹ́rí wọ́n sì bá a ṣètò bí ó sì máa ní family planning nínú ayé ẹ̀ táwọn ìyàwó wa bá lọ sí hospitals private hospitals general hospitals tí wọ́n bá débẹ̀ àwọn advisers nínú àwọn nurse advisers nínú àwọn doctors àwọn advisers pọ̀ nínú àwọn tí wọ́n ti bí máa dáadáa wọ́n máa advise wọn pé family planning o family planning o ojú wo ni islam fi wò nítorí kò sí kankan táwọn àfa àwọ sunna tí wọn ò dá sí kò sí ti lọ láyé tí wọn yóò sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀ rí alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mọ̀ òun náà ni pé al-islam ẹ̀sìn wa yìí dínú rahma ẹ̀sìn àánú ni gbogbo tá a bá ṣe tá a rí wàhálà ńbẹ islam ni ẹ má ṣe gbogbo tá a bá ṣe tí ó dẹ̀ wá la tí ó rẹ̀ wá lọ́rùn táyẹ̀wò nítumọ̀ tá a lálàáfẹ́ ara islam encourage wa ká máa ṣe báda àwọn ọdúnbìnrin láhàmì náà ṣe tán ọ̀rọ̀ ọlọ́ni yorí idú lọ́hùn bí kò mọ̀lẹ̀ yóò sọ̀rọ̀ wàlá yorí idú bí kò mọ̀lẹ̀ ọ̀sùn ọlọ́wọ́n bá ní gbogbo pláàni tẹ̀mí ní fún yín ìdẹ̀kùn ni kí nǹkan ó lè máa yín kọ́rọ̀ yín máa dàrú ẹ máa ní sọ̀rọ̀ èmi ọlọ́run pláàni rẹ̀ fún tó jẹ́ pé alukur'an látòkè díẹ̀ lẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ máa ṣe ọlọ́run tẹ́ ẹ bá ṣe èyàn ò ní better life tẹ́ ẹ bá ń gbọ́ máa ṣe ọlọ́run pé èyàn ò ní bad life ìgbésí ayé tí ọ̀dà kọ́lọ́ mọ́sẹ̀ sọ níbẹ̀ al-islam raggaba fi kathrat al-awlad alákọ̀ọ́kọ́ tí gbogbo wa tá a kọ́kọ́ lọ lè mà a fẹ́ a kọ̀ ó yé wa kò yé wa a mà bá a mà ó ní pé islam encourage ká bímọ tó pọ̀ kathrat al-awlad wọ́n yẹ ni'ima ó wà nínú quran tí ọlọ́run bá ń sọ fún wáyé pé kí wọ́n yẹ ó bímọ tó pọ̀ yẹn ọ̀kan nínú àánú tọ́lọ́run máa ń ṣe fẹ́ni tó bá wù ìbímọ tó pọ̀ kò kí ń ṣe ìyà kò kí ń ṣe òsì kí ni alukur'an pè jama ni'ima ìkẹ́ látọ̀dọ̀ ọlọ́run ọlọ́run bá wa allah subhanahu wa ta'ala ń sọ fún àwọn bani israel surat al-isra aya ẹlẹ́kẹfà kí ni ọlọ́run bá ń bá wọn sọ ọlọ́run bá ní ẹ̀yàn ọmọ israel mo dẹ̀ yín la púpọ̀ mo sànù yín mo kẹ́yìn nínú àwọn ìkẹ́ mi ọlọ́run ní wọ́n jẹ́ alìnà kùn nàfírọ̀ múníkẹ́ bímọ tó pọ̀ èmi ọlọ́run ọba ìyá yín lágàn ìṣiṣẹ́ yín lẹ́ni tí ó bímọ kan tí ó stop àbọ̀mọ méjì èmi ọlọ́run ọba múníkàwọn ìyàwó yín kí wọ́n bímọ tó pọ̀ fún yín torí ẹ lẹsẹ ní ọlá tọpọ tó báyìí short to isra aya 6 tọ́lọ́ bá ń sọ pé nínú àwọn ìkẹ́ tí mo ṣe fún yín ni ọmọ tọpọ tí mo fún yín definitely oore ń bẹ lábẹ ọmọ tó ṣe kí ni tọpọ ilé ayé náà làwà yìí jẹ máa kọ́lọ́ mo ṣàbá dá gbogbo àwọn ọmọ wa sí èèyàn bímọ tọpọ bó ti wá pọ tó náà ó wá tọjú wọn ó fún wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ó fún wọn lẹ́kọ̀ọ́ ayé ó mójútó wọn gbogbo wọn dọlọ́lá wọn dọlọ́lá pírọ́blẹ́mù ni fún ọlọ́jọ́ ọ̀la àbí dáadáa ni bọ́kàn sí ń tọ́jú rẹ nìkejì náà mọ tọ́jú rẹ dáadáa ni jama ọlọ́run bá nínú rahma ọlọ́run òun ni kó wọn ó máa fúnyàn lọ́mà kọ́ wa pọ̀ ṣe mọ̀ pé àkọ́kọ́ aya yìí ó ti tako lórí ọ̀pọ̀lọpọ̀ wa nílẹ̀ yorùbá látara pé ọmọ bẹ̀rẹ̀ osì bẹ̀rẹ̀ ìròrí yorùbá ìròrí islam lèmi ṣe kí ni ẹni tó bímọ tí ọ̀tọ́ ju rẹ̀ tí ò fún ọ lẹ́kọ̀ọ́ ṣe mọ̀ pé ọ̀tọ̀ lába wí àmọ́ pé kí ìjẹ́ kọ́ mọ́ pọ̀ ìjà burú ni ẹ̀sìn yóò yẹ wa pé ọ̀kan náà dẹ̀rẹ̀ ọlọ́run
ubo ma tolo fene kokan wa olo ma gba lo anabi wa shuaibu alayhi salatu wassalam in so fa won ijo re o leyin ijo mi o ni olorun ba ti keyin ala as bless you olorun ba ti fun yin ni si awon idera re ninu suratul araf aya 30 aya 86 aya 86 suratul araf anabi shuaibu so fa won ijo e ah ah awon na tun ni leni wadhkuru id kuntum qalila eranti nigba to je pe e to nkan fakat tharakumullah ti olorun ba wa so yin di opolopo olorun so yin di repete eranti itun be ni pe dupe a je pe teyin ba dupe leri kankan a je pe nkan ya idera ni ke se kini ke se inira adebi shoebu wa so ba won ijo re pe eranti igba ti e to nkan tolorun ba wa fin e wan bi malema ese yin wa mule anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni tazawwaju li waduda seri iruri esi ina ma lo anabi tazawwaju al waduda al waluda anabi ni eyin al umma mi e fe yawo ti ma nbi ma daada to se je pe ko encouraging ki ofe fe yawo ki won wa so fun pe won ti confirm pe bare ni pe ko le se kini ko le bima islam ya college ko fe afi to wa mo pe to oye bo ba fe tan o tun fe lo mi nitori pe ninu awon ta ma nitori e fe yawo ka bima se kini o wa nbe anabi o wa ni efe tazawwaju alwaduda anabi ni efe awon obirin to nife yin gan ma je pe iwo lo ntira re se lorun yawo to ba tin tira re se lorun ti o nife re o ni o ma dari re nu le gbogbo life re o ni ri nitori pe ko fe fi o tele ko lo nbe o ma sise olorun so ni nbe tazawwaju alwaduda anabi ni obirin to fe ran yin gan ni ase kini ni efe alwaluda kẹsì fẹ obìnrin aliwalidi ni obìnrin ti ń bímọ aliwalud lobìnrin ti máa ń bímọ dáadáa anabi ni aliwalud obìnrin tí ó bímọ fún yín dáadáa fàyín ní mukathiru bíkùnmọ lè umama yahoo malkiyama mọ fẹ kẹ ṣe kí ni kílẹ̀kílẹ̀ anabi fẹ ká ṣe ìjọba mọ fẹ kẹ pọ pípọ yẹn ó ti yẹ yóò dùn mọ́ mi tọba díjọ alikiyama kọjá pa wàhálà ṣe kí ni àwàlà pọ̀ jù tàbá sì rìbọn tó pọ̀ lóòótọ́ tá a sì tọ́ wọn tá a mójútó wọn tí ọlọ́run ọba aláàzì ti fi tá a nà tá a lò lé wọn lérí ó ti dá sí wa lọ́wọ́ àwàlà tún ayé ṣe ṣẹlẹ àwọn tí wọn bá yé jẹ ẹjẹ àwọn òbí máa kan àtajà kan àtọ̀bọ̀ kan ó tó bá wọn nítorí pé ọmọ tó ló ń bí àwọn àtàjà àtọ̀bọ̀ kò síyàtọ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta anẹ́bí ní ẹ̀pọ̀ inú ẹgbẹ́ wọn mẹ́ta káàtàrù anẹ́bí ní ẹbí máa kọ́pọ̀ tọ̀ ìròrí ẹ̀sìn líle ẹ̀yọ́ máa yá mi bóòlù àti fẹ́ balance pẹ̀lú ẹni tí ó bímọ tí ọ̀tọ̀ tí wọ́n wá di problem sáwùjọ tó náà wá ń sọ pé kí lè yẹ bí mi ṣe bí mẹnu ẹ̀sìn wa kábí máa tọ́pọ̀ ọmọ táàtọ̀ tí ó táwùjọ ṣe táàfúnlẹ́kọ̀ọ́ tí ó sànú wa lọ́jọ́ alẹ́ tí ó sẹ̀sìn ọlọ́run ọmọ yìí lànà bẹ̀rẹ̀ fi ṣe fàárí kì í sọ ọmọ amúgbó àti ọmọ tí ń rìn ká ti ń gùn bẹ̀ tánàbí wani abí máa tọ́pọ̀ ìtumọ̀ ni pé pípọ̀ ọmọ yẹn gangan kọ́ ni ìtànàbí wa ń bẹ̀ bí ì bá ṣe wíwúlò tọmọ yóò wúlò fọlọ́run àti fún àwùjọ tábà bímọ tọpọ èmi bímọ 25 wọ bí 30 ó di mélòó jama ó di 55 àwárí medical doctor oyè mẹwàá nínú wọn wọn tún jẹ àfà àrí engineer 15 wọn tún jẹ àfà àrí àwọn èèyàn business man tí wọn ń ṣiṣẹ náà mójútó yóò mójútó business yóò dẹ kírun lásìkò àwọn lọ bí 10 gbogbo àwọn tá a wí jama láwùjọ are they problems
c'est problème ni wa oui c'est problème kini wa jaba ojo jaba ah non il jensin wa encourage fun obirin pe ko bi ma de bi pe ko wa lo le ku latara wahala ti n koju leri omo bibi se islam encourage la se islam encourage ki wo ti ofe yawo alhamdulillah o wa lo fe bi ma si awon o si ma dede in tin wole ni owo re o wa le fe yawo mi o wa n pe tori ko fe ko mo po ni yawo yawo kankan wa ni to ba lagbara ma se kini ma fe abi nta gbo inu esin wa ido keyan o bi ma pupo keyan o se to won keyan fun won leko ide life ni ko si life nbe ore lo wa nbe ko lo ma sa sanu wa lende in ta n se nkan meji ni tahdidun nasl family plan ni wa foto meji lo gbe wa alakoko o na ni tahdidun nasl o na ni keyan o fala ifala soma bibi ẹlẹ́ẹ̀kejì ó ní ìfètò sí ọmọ bíbí ṣe rí ìfàlà sọmọ bíbí yẹn ọlálàyé nú ìfètò sí ọmọ bíbí ọlálàyé nú ìfàlà sọmọ bíbí òun náà ni kéèyàn ti pinnu nínú ẹ̀mí ẹ̀ ipé ayé èmi tèmi wáyé o ọmọ kan níbi ọmọ méjì níbi ọmọ mẹ́ta péré níbi lẹ́yìn yẹn ajá ẹ máa fọ́ dànù olówó kò lówó o ti pinnu eléyìí rò rí àwọn èbó ni ní ti ń sọ ni pé ọlọ́run lòun máa ń fúnyàn lẹ́yìn ẹ̀bùn ọmọ ẹyọ̀kan pé lòun nídìí lọ́dọ̀ yìí kófì yókù lẹ̀ òun ò ní bùkátà sí irú ọ̀pọ̀lọpọ̀ àwọn eléyìí ẹ rí i pé ìròrí yìí kìí sọ ìròrí islam ó ti takò àdéṣà ànábì takò ká ànábì ní ẹbí ma òun ní ẹyọ kan lòun ṣe kíni lòun òbí tọ ní tí wọn sọ fọlọmọba yín dàdẹ tí lè pé ìkẹ́ rẹ tọpọ lọdọ rẹ tọlọmọ fún yàn méjì péré ni o fẹmi bẹ abẹ́yọ kan péré ni o ṣe kíni wọn lẹni yìí gọ ó ṣe kíni jama gọ because sóhun ni yọ ọmọ àlàyé lọ lọwọ ni sóhun mọbi tó rẹ wà sóhun mọbi tó rẹ wà jama nínú tí máa ń dẹ́rùbà àwọn ọ̀tá ẹ̀sìn láyé òun náà ní kẹ́kọ̀ọ́ àwọn ọ̀tá ẹ̀sìn tí wọ́n bá rí pé àwọn tí àwọn fẹ́ bá jagun yìí wọ́n pọ̀ pláàni wọn yóò lágbára ẹ̀rù sì má bà wọ́n ìpè àwọn ọ̀tó nǹkan ìyàwó àwọn lẹ́yìn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ṣe sọ́jà ọmọ méjì náà ló bí ọ̀kan ṣe sọ́jà ńbẹ̀ tọ ajá ló tún sí kejì àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó lọ sójú ogun tí wọ́n lè fi pa wá láwọn ìlú islam káàkiri àwọn ọmọ tí wọ́n jù sójú títì àwọn ọmọ sinna àwọn ọmọ tí wọ́n bá bàbá àti yá wọn wọ́n kàn kọ́ wọn síbi kan wọ́n sì máa tírẹ́nì wọn wọ́n sì di army wọ́n ní pípọ̀ yẹn ìmọ̀ dẹ́rùbà wọn tẹ́sí ara àǹfààní tó wà lábẹ́ kéèyàn wá ní ẹyọ kan péré lòun fẹ́ bí wọ́n ní ròrí yìí kìí sọ ròrí islam ẹlẹ́ẹ̀kejì lábẹ́ ìfàlàsọmọ bíbí yẹn ó ní àtàkìmù abadi kéèyàn sọ pé tọ mo ti bí ẹyọ kan ń bí mi mà ń tẹ́ fi mà pé ní bí mi mọ́ ni pé ń tẹ́ra mi lọ́dà gbogbo tí n bá ń ṣe kò ní ṣe kíní kò ní doyún ọkùnrin máa ń tẹ́ra ẹ lọ́dà àbí ẹ lọ lè yọ nǹkan tí ó lè gbé ọmọ sínú lọ́dọ̀ obìnrin wọ́n tẹ obìnrin náà lọ́dà kò ní lóyún láyé má tẹ̀ kú wọ́n ní méjèèjì wọ́n ní islam ẹ̀ kọ́lé jẹ nígbà tó bá tẹ̀ra yín lọ́dà ẹbí ma méjì ọlọ́run wá kádàrá ọ̀kan kú mbẹ́ àbọ̀ ọlọ́run kádàrá méjèèjì kú lẹ́yìn ìgbà náà ọlọ́run tẹ̀ ti dágbére fún pọ́dàárọ̀ ẹ tó wá sọ fún pé ẹ kálẹ̀ wọ́n ní rúrù rí báyìí rúrí tí ó dáa wọ̀tẹ̀nsímù nasi wọ́n nítorí pé ọlọ́wọ́ bá aláǹsọ̀nù quran ó ní yahabu lè máa ń yasáù ìnáta
ọlọ́run ṣe ra àwọn ọmọbìnrin yẹn, àwọn ọmọbìnrin, àwọn girls, àwọn daughters, àwọn ọmọbìnrin, ọlọ́run bá ní gift ni wọ́n yahabu liman yasha. Gift òun ọlọ́run bá làwọn ọmọbìnrin, òun máa ń fẹ́ ni tó bá wò tọ́lọ̀ bá dá fún ọlọ́bìnrin kí lọ́lọ́run fún ẹ gift packaging ọlọ́run bá dẹ̀ ní àmọ́ tó wà nù ẹ̀ tó bá gbé gift fún ọ́ sí ó sì kọ́kọ́ tu ná sí orí tọ́mọ yẹn ò lè tu ọlọ́run nìkan lọ́mọ tó wà nù ẹ̀ ọlọ́run mọ àánú tó fi sínú ẹ̀ fún ọlọ́jọ́ alẹ́ tí wò sí mọ̀ ọlọ́run ní ẹ̀bùn ni ẹni tó ń bá ń kóbìnrin nìkan fún wọ̀yá àbúlé máa ń yaṣá òdòkó òun á sì máa fún ẹlòmíì ní gift ọkùnrin òun ní fún ní gift obìnrin òun ní fún lẹ́bùn obìnrin ẹ̀bùn ọkùnrin lòun ó fún kí lọ́lọ́run pé méjèèjì jẹ́ mọ́ ẹ̀bùn àwọn ìṣà wíjọ ohun tó kọ́ra àná wọ iná àṣà ọlọ́run bá tọ́wádẹ́ wo wọn ọlọ́run òun á fẹ́ lòmíì ní gift ọkùnrin òun á tún fún ní gift obìnrin òun á máa mix ẹ̀ fún wọ̀yẹ́jì alùmọ̀ yaṣá ò àkímà tọ́ba sì wo òun ọlọ́run àti gift alákọ̀ọ́kọ́ àti gift ẹlẹ́ẹ̀kejì àti èyí tó ń mix papọ̀ òun ò ṣe ní fún ní kankan bó ṣe wáyé náà ní ọ padà ìnáhù àlímù kọ̀dìrì ọlọ́run bá ní mọ́mọ́ tí mo torí ẹ̀ sí bẹ́ẹ̀ èmi ọlọ́run nímọ̀ nípa tí mo ṣe kọ̀dìrì alágbára sì ní ní nígbà tí n ti wá fún yẹn pé ìwọ́n ń retí ẹni tí ó ṣe kí ni tí ó fọ ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa ó ṣe gbogbo oore tọ́lọ́mọ bá fìyàn tábà ti ní abimá o tí wọ́n ní ọkùnrin ní o alihamudulilayi ìbá jẹ́ pé obìnrin lẹ̀ ń wá ìtọ́lọ́rin kó fìtì yín ló ṣe kí ni ló fún yín abimá o obìnrin ní o ẹ má kò ṣe ìpé wọn lóbìnrin ló tún bí ó dóbìnrin lẹ́ẹ̀kẹjọ ẹlòmíì ò tún fẹ́ yàwó mi nítorí obìnrin ìyàwó kejì náà tún pọ obìnrin lọ rẹpẹtẹ wọ́n tún fẹ́ lẹ́ẹ̀kẹta àwọn tún pẹ obìnrin rẹpẹtẹ obìnrin wọn máa lọ bíi 20 ńlẹ̀ ọlọ́ọ̀ni àlímù èmi tí mo ta lọ́rẹ̀ rẹ̀ mo nímọ̀ sí kọ̀dìrì pẹ̀lú agbára mi sí ọmọ wo àtọkùnrin àtobìnrin èwo ni o lè sọ yẹn délé rí ibú lọ́jọ́ alẹ́ èwo ni o lè sọ yẹn délé rí ire lọ́jọ́ alẹ́ kọ́lọ́mọ́ ọlá jẹ́ kan sọ ọlọ́run ọba wa nítorí pé ìmánì ti ń bàjẹ́ látara ábímà bóò lè yín ó ṣe bímọ fún ọ tọ́ máa wá máa ronú tí wọ́n ń pé àásùn kò mọ̀ yẹ síwájú àwa béèrè pé ọmọ ìyá kí ló dé a ní tí mò ń wá ọlọ́run ò ṣe tí mò ń ọlọ́run wáyé dá bó ṣera ahadóhun bílí ọ̀ǹtà ọlọ́run bá láwọn kẹfẹ́rí tá a bá fún wọn nírò ìdùnnú pé wọ́n bímọ obìnrin zọ́lá wájú òhù mùsùlùmá ojú rò dúdú ìbànújẹ́ bò ó dárú wọ́wọ́ kazeem yóò mọ̀ wá bínú yóò mọ̀ wá bínú ẹni tá a wí yìí yàtọ̀ wàrà mi nìkan kọ́wọ́ mi mi sùn ìmọ̀ àbò ṣẹlẹ̀ bí yìí yóò mọ̀ wá sáfà wọn èèyàn látara aburú tí wọ́n fún nírò dùnú ẹ̀rí lọ́dọ̀ tiẹ̀ aburú ìdè ìmọ̀ tí ń bá nílé lélẹ́rí aburú ni àyùmùsíkù yóò mọ wá rò lẹ́mìí rẹ̀ pé ṣé kó wọn gbọ́ ọmọ yìí lọ́dọ̀ arábìnrin yìí ni àbí kó wọn lọ lè rí ìmọ́lẹ̀ lẹ́ńkùlé àbí kó wọn padànù yóò wò pé tó èwo ni kí n ṣe inú méjèèjì aláàṣà yóò wò pé tí n bá gbà mo gbà pẹ̀lú yẹpẹrẹ tí n bá sì rí ìmọ́lẹ̀ mo rí ọmọ bíbí mọ́lẹ̀ méjèèjì ìbànújẹ́ ni èwo ni kí wọ́n ṣe mẹ́ aláàṣà máa yà kó mú ọlọ́run bá ní ìdájọ́ méjèèjì tó gbé wá wọn kò sí èyí tó da mbẹ́ èyí tó da náà ni kò gbà á pẹ̀lú ìyọnu àmọ́ kò gbà á pẹ̀lú tìdú ó mórí ọlọ́run tọba wa tún rí ìmọ́lẹ̀ ọ̀daràn ọmọ àánú ni àtọkùnrin wọn àtobìnrin wọn obìnrin ló bí àwa kò sọ́gbọ́n tá a fẹ́ dá obìnrin ọmọ wáyé obìnrin ọmọ wáyé ọkùnrin ọmọ wáyé èyí tọ́lọ́mọ ti wá ti sọ́dọ̀ kálukú wa káyọ́ ní sọ́dọ̀ ọlọ́run ọba wa èyí tábà tó wá fẹ́ nu gift ọlọ́run kò sí tó burú kí n fi ọlọ́run ọba o mọ́sá fún mi lóbìnrin kò sí tó burú kí n ṣe dùá ọlọ́run mọ́sá fún mi lọ́kùnrin àmọ́ èyí tó bá fún ọ inú rẹ̀ ògbó rẹ̀ bàjẹ́ ní eré rẹ̀ tínú bá ti bàjẹ́ èyàn ti ń kó ní mùsùlùmí lọ kọ́lọ́ mọ́sá sọ níbẹ̀ èyàn máa yá mi nínú ẹ̀sìn wa tẹ̀sí mu anẹ́sì ẹ wá rí family planning
ati ni ka ma falasi ati lele yan oda ode eto eto yi wa pisi meji eto yi ti islam farama ati eto eyi ti islam o se kini ti o farama sheri ati eyi ti islam farama o ati eyi ti o farama o ta pada wa salaye ko gbodo je pe aniyan ti eyan o fi bi mama aniyan pe awon omo yi to ba iwaye ko si provision ebe ri se tin se se be ma yi tin gba se be yin eyin ma yin ti mo nile o wa ja niyan ti fi se family plan boya yi ti e se farama abe yi tesan farama awon alfa won ni ko gboro je nitori aniyan yi pe tọmọ yìí bá wáyé ń bọ̀ wá jìyà a sì fẹ́ kọ́ wá jìyà tọ́ ibẹ̀ iṣẹ́ dídá ìtì fàáyà gbogbo àwọn aláàkọ́kọ́ mọ̀ pé ìwọ gan fúnra rẹ ta ní ń tọ́jú ẹ̀ ta ní ń bọ̀ ta ní darí ayé ìyá tọrọ pọ̀ ń jẹ ìyá yẹn ta lọ sọ fún ọ pé bó ṣe máa jẹ lọ́nu ẹni tí ó jìyà ta lọ sọ fún pé kò ní jìyà arísìkí ntọ ọmọ ọ̀nà láti gbà tá a ti bí títí tí ó fi jáde láyé ọlọ́run ọba ti dá arísìkí yẹn 50,000 years kan tó dá sánmà tilẹ̀ ọlọ́run sọ ní kọ́ránù ọlọ́run sọ ọlọ́run ọba ó ní wọ́n min dábà tí ń fẹ́ ọ̀rọ̀dì ọlọ́run bá ní kò sí dábà kankan tí ń rìn lérí ilẹ̀ tí wọ́n bá ní dábà àwa ń bẹ́ẹ̀ àwọn ẹran adìẹ àwọn kòkòrò gbogbo tí máa ń mú ọlọ́run bá ní kò sí dábà kan tí ń mú pẹ̀lú ẹ̀mí tí ń rìn lérí ilẹ̀ ilà alàlọ́hí rìsíkòhà ọlọ́run bá ní àfikọ́ jẹ́ pé arísìkí tí ó máa lò títí tí ó fi kúrò lérí ilẹ̀ òun ọlọ́run ọba ti wà á mọ́rí báyìí alàlá ọlọ́run ọba ní kìí ṣe kò sí lọ́wọ́ ẹ̀ ọwọ́ èmi ọlọ́run lọ́wà rísìkù ni tí ó lò ni tí ó jẹ ni tí ó mu ni tí ó wọ̀ dádìgbà tá a ti bí títí tó fi kú ààrẹ èyí tọ́lọ́run ti dá kó tó di pé ọmọ wọn wáyé òun náà lọ yan ìyá ẹ̀ ọyàn ní ọkọọkọ ṣẹ ni kọmọ tó dáyé àbọmọ ní ọkọọkọ dáyé kọyàn tó dé mílìkì ní ọkọọkọ wà kọmọ tó dáyé oúnjẹ tí yóò jẹ kó tó dáyé kan ti wà bí fọ kó tó dáyé èyí tá a wá rí nìyẹn nínú àwọn oúnjẹ tọ́lọ́ ti pèpè ẹ̀ fún ọlọ́run wa ní n tí yóò wá jẹ iye ráìsì tí yóò jẹ iye ẹ̀wà tí yóò jẹ iye sẹ̀mó tí yóò jẹ wíìtì tí yóò dẹ ẹran tí yóò jẹ iye ẹja tí yóò jẹ tí yóò fi jáde láyé ilà alàlà òun ọlọ́run bá ti provide kó tó dáyé sẹ́mi pé oúnjẹ wa yàtọ̀ sí oúnjẹ ẹran yàtọ̀ sí ẹran ẹja yàtọ̀ sí ẹja tọ́ àmọ́ yóò jẹun yóò ṣe kíni yóò jẹun àwọn àlùfáà ni ká máa bẹ̀rù òsì kọ́ wá dé pé yẹn ló mú wa sí family planning pé ajá mọ́ lóyún o sọ́ọ́rẹ́ pé àwọn ọlẹ́yìn náà àti ìrọwọ́ sí kú wọn sán wọ́n níta lọ sọ fún ọ yìí pé ọmọ tí ń bọ̀ ni ń bọ̀ wá ta yín ló sì wọ́n ní ta ló fi mọ̀ ọ́ pé ọmọ yẹn ò ní jẹ́ èèyàn láyé wọ́n ní kọ́dà ó lè jẹ́ pé ọmọ yẹn ò tí ń bọ̀ tí ẹ̀jọ́ wà ọmọ yẹn òun ọlọ́run ó fi là yín kò nínú gbèsè ayé bá a ṣe jòkó lẹ́yìn ìjàmbá gbogbo sẹ́tẹ́ni kankan wá ń ṣe à ń bẹ lọ́wọ́ ọlọ́run kò sẹ́ni kan tó ṣùọ̀ fún pé lọ́la máa ń lé o iye báyìí lòun ò rí ta ló ṣùọ̀ so lè sọ yẹn tí wàá rajà lọ́dọ̀ lọ́la o lè sọ yẹn tí wàá rajà tó tó dá padà gbọ́n ra mọ́ jíjẹ mú wa káká gbìyànjú ni ọwọ́ lọ́lọ́wà wọ́n ní ìròrí ìròrí àwọn kẹfẹ́rí ni nítorí àwọn náà nígbà tí wọ́n bẹ ní mẹ́kà wọ́n ní tí wọ́n bá ti bímọ obìnrin wọ́n wà lọ lè pa ọmọ yẹn ẹ̀rí wọ́n wà ní Quran Suratul An'am ayah 151 ọlọ́run wa ń sọ fún wọn pé kánẹ́bí ọ̀ sọ fún wọn
iku wala taqtulu wa uladakum ema pa omo yin ma min imulaqa latara pe yo so yin dolusi nahnu narisukukum eyi gan fun ra yin e le dabora yin emi olohun oba ni provide fun yin wayyahum se ra won ti won de na awon mo to de yen na wayyahum atawon na emi ni provide fun awon na shotul anam aya 151 woni ta ri munu aya yi ni pe ka ma pa omo abi kin la tun ri munu aya yi ni pe provision awa atawon ma wa ti won be atawon ti won bo ta ni se Allah bawo lo se wa so pe wo bi ma ma tori pe ko ma ba so do lo si woni si wo mo provision to lo n pro to lo oba to fe provide fun abi to fe provide fun won na in the next week in the next 1 year sama pe eni to ni yawo mo bi ma nsin o lo le seyin yen o mo ko so ma nsin o seyin ta leyin ose keta e ba fun promotion bi se e ba gbe ka fun won fun ni 3 bedroom flat o mi wa wo le pe ah o ma yan ba si wo aye nbo ti gba pe olohun ba woni bo ni to o ti lusi igbagbo ninu olohun ba re awon fa ni ko ma je ntori o si lase n ko oogun ma loyun mi aja eleri nurse o kan ba yin mojuto olagba o ilu yi ko ya be o won ni eyan gbodo si ni lori musulumi to ba gbadun nto kan wa nbe ni pe sori to ba ti bi ma si la nbe mo mo ma re lo school island e gbo jama o gba 35,000 losu to o wa ko awon ma si school ti won san 15,000 ni osu elo elo nu jama 45 elo lo ngba 25,000 to sori ni olohun ki oko olohun ki oko wo loko loru sense re e do ri po omo won ara re gbogbo n tolohun se kale laye masalasi nikan ni o si kale ba nbe we are equal ni masalasi pada ti ko masalasi wa rafa'na ba'dakum fawqa ba'din darajat le do ro aye yo olohun o bukun odura wa lo wa si joko le te ba di office elomi e mo pe ah dagbon jasi asi ajo joko la leko allah akbar so ri bolon ba se wa ke o si be na ni ki wa ni o se plan ni oro ara re ati awon omo re eyin lo fi ni pe aya yi ni iro o le korun bo nti paro se kini